Mo kí ọ lónìí o. Ọ̀rọ̀ tèmi òní ó dá lórí àsìkò. Ìwé oníwàásù orí 3 ó ti kọ síbẹ̀ gàdàgbà pé àsìkò èyà kété ohun lábẹ́ ọ̀run. Àlọ́ mi dá lórí àwọn ọmọ kéékèèké hàn. Kàn án jákun kọ́ wọn ní ṣùkúrù. Bí àlùgbà kan bá kọ́ wọn lépa ètò ọ̀gbìn. Ìyẹn tí ṣàjákun wí kó bá ti délé lónìí o. Ìyá gbin àgbàdo. Kó gbin àgbàdo nì sínú agolo. Kó bá ti dijọba bá a hù. Lẹ́yìn ìjọba bá àgbàdo nì á yè. Kó bá ti á yè, àyẹn kan gbé á sí ṣùkúrù. Àrèmí máàkì kọ́ bẹ́ẹ̀ mọ̀ bọ́yá ń ṣe bà ní ṣùkúrù tẹ̀rẹ́. So torí bá àwọn ọmọ náà jákun délé èyé ẹ̀yin ká gbìn gbàdo. Olòmíràn jákun gbè sínú agolo. Á dẹ̀ lọ sẹ́yìn ilé àwọn àgbìgbàdo náà síbẹ̀. Ó gbìn gbàdo sẹ́yìn ilé, ó gbìn kan sínú agolo. Èyí kó gbìn sínú agolo nì, àwọn ti bá gbé sókè àjà lórí orí ibi kan ti ayé ọ̀tẹ́. Ṣùgbọ́n ṣé rí kó gbẹ̀ sálẹ̀ ẹnì. Ìṣẹ́jú wá ti jí láàárọ̀ kùtù. Hàn tí àmùgbà ti jáde kúrò nínú yàrá. Ájà mú amúgi, amúwàdí àgbàdo nì. Amúwà o, wèé rí, ìwọ ṣe bá rí. Nítorí pé ọmọ nì, ẹ ká lọ́ra, ẹ kánjú. Kó bá ti dijọ́ kejì, á dẹ̀ lọ síbẹ̀. Ájákun bó padà. Àṣẹ̀wá àṣẹ̀bọ̀. Gbogbo àkọyẹ ká àgbàdo nì ké ṣe dáadáa. Kòkòrò kan yọ wá síbẹ̀ gan kẹ́ yẹ ẹ jẹ. Òun ní ìṣọ̀pọ̀lọpọ̀. Òun ò fẹ́ lé ó. Òun ò fẹ́ dálé iṣẹ́ rẹ̀ sílẹ̀. Gbogbo ẹ̀ kan ṣe wẹ́wẹ́ jẹ́ kọ́ nìkan kan lù ọ́ bí irú. Kó aṣoṣẹ́ ní ṣùkúrù. Ká mi tọ́rọ́ kọ́bọ̀ kan máa lé ọ lọ. Owó ẹ̀ fẹ́rù èyí nì mọ́. Ọ̀dà òpinnu ayẹyẹ ni. Ṣùgbọ́n àgbàdo kọ́ rè é àgbẹ̀ ọṣẹ́ kan fẹ́ dá sílẹ̀ ẹnì. Kí n bá yá ọ lé mọ́ ní. Àti nípa òrírí. Àti ìrírí ìrànkọ ti lọ ṣáájúra. Kàn ṣáájúra, kàn làmìlára, kàn ṣàṣeyọrí. Àwọn ò wí pé àsìkò ńlá àárín ìgbà kọ̀nìyàn bá gbìn. Kọ̀nìyàn gbẹun. Àtùgbà kọ̀nìyàn á ká. Ó dàbí ọ̀rọ̀ ìkòkó. Kòkó. Kó bá gbé pé ọ̀gbìn kòkó lọ́dún kan. Kó dẹ̀ jẹ́ pé ọdún nì lójú ẹsẹ̀ ní kòkó nì. Á rè bẹ̀rẹ̀ sí aso. Á bẹ̀rẹ̀ sí aso. Wẹ́yọ̀ ṣe bá. Wà á ti gbẹ́ kòkó nì. Wà á pọ́n mí á sí. À á fi. À á ṣe oríṣiríṣi wọn á sí. Títí. Ó lè yẹ ọdún ká mú so. Ọ̀pọ̀lọpọ̀ lé wá fẹ́ ṣe bísínẹ́sì. Kó retí pé ẹ̀ka ṣìṣòro kankan. Nínú à ṣe kí á wà ní. Torí Ọlọ́run alààyè náà ń sìn. Kí á lè gẹ́tẹ̀ rẹ̀ á bọ́ sí. Mọ̀ dájú wípé àsìkò láàárín ìgbà ọ̀gbìn. Ìgbà kọ̀nìyàn gbẹun. Àtùgbà ká kéré rẹ̀. Kó bá ti mọ yìí nì látò bẹ̀rẹ̀. Àjọ lójú. Kọ̀ọ̀kan ti bẹ̀rẹ̀ ọṣẹ́ ẹnì wá. Akútẹ́ ẹrúṣẹ́ mò ń ṣe lùgbà kan. Mọ̀ dá ọ lé. Mọ̀ nífẹ̀ẹ́ ṣúṣẹ́ ẹnì. Mo ṣe lọ. Wà á bèèrè lọ́wọ́ mi. Ìgbà múrìn gan kọ̀nìyàn ti jásẹ́ sójú ọ̀nà gan. Lùgbà mìíràn ó fẹ́ yọ tọdún mẹ́rún. Ìgbà kan báyìí ti yá ṣe kọ rè bọ́ sí lọ́dún mẹ́rún nì. Orí rèrè lébẹ̀. Ráyé àárín ìyàbọ̀ bá. Mọ̀nà. Ṣùgbọ́n ìbéèrè ní pé ṣé wọn yóò dúró odidi ọdún mẹ́rún náà. Kàn mú gbìn. Kàn dẹ̀ á retí èrè. Ọlọ́run á fọ́ ọlọ́gbọ́n. Etí ìgbọ́ àtàyè àgbàṣe. Kó bá bèèrè orúkọ mi. Òjó ọmọ àbálábí tán ni. A fi re pàdé o. Àmín.